tí a bá lò ká jẹun tó dára sínú ká fowó mọ̀rẹ́ ká tún fi mẹ́bí lọ́kọ̀. Orí kejì ìwé Igbo Olodumare láti ọwọ́ bàbá wa D.O. Fagunwa tí àkòrí rẹ̀ jẹ́ Olówó ayé lọ sí Igbo Olodumare láti ojú ewé kẹjọ láti bẹ̀rẹ̀ kíkà ojú ewé kẹjọ. Ìgbà tí mo ti rí àkàrà ògùn ni mo ti mọ̀ pé iṣẹ́ ńlá bẹ̀rẹ̀. Mo kọjú sí ìyàwó mi, mo ní, ìyàwó mi ò, nǹkan dé. Òun náà sì dá mi lóhùn, ó ní, nǹkan kan kò dé baálé mi. Múra sí i, Ọlọ́run ọba náà yóò sì ràn ọ́ lọ́wọ́. Mo mọ̀ pé iṣẹ́ rẹ pọ̀, ṣùgbọ́n ṣíṣe ni iṣẹ́. Wọ́n ò tọ́jú ilé rẹ, wọ́n ò tọ́jú ọ̀nà rẹ, wọ́n ò tọ́jú ọmọ. Wọ́n ó sì wá oúnjẹ pàtàkì sí ọ ní ọ̀nà fún. Ìgbà tí ìyàwó mi wí báyìí tán, èmi náà dá a lóhùn, mo ní, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìmọ̀ràn ńlá yìí. Mo mọ̀ tirẹ̀ bẹ́ẹ̀, n ò máa bá iṣẹ́ lọ. Èmi ọkùnrin ni mo wí bẹ́ẹ̀. Ìwọ máa ṣiṣẹ́ rẹ lọ, kí èmi náà máa ṣe tèmi. Ọkùnrin bẹ lára mi, bẹ́ẹ̀ ni obìnrin bẹ lára rẹ. A ó fi ìgbádùn ilé wa hàn fún àlejò wa. Alágbára ní iyì lójú àwọn ọmọ ènìyàn, ṣùgbọ́n ọ̀lẹ ọkùnrin òtúbá ń tẹ̀ ènìyàn ní lójú àwọn obìnrin. Mo wọlé, mo kó ohun ìkọ̀wé jọ, mo gbé àga, mo jókòó ti tábìlì, mo sì gbé àga kan sí ẹ̀bá tábìlì náà. Lórí eléyìí sì ni ọ̀rẹ́ mi náà jókòó lé àkàrà ògùn. Àbá olóúnjẹ kú. Àkàrà ògùn bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ, ó ní, ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí ó di ọdún 25 tí bàbá mi ti dé inú ayé ni ó múra ní òwúrọ̀ ọjọ́ kan báyìí tí ó bá igbó abàmì kan lọ lẹ́bàá ìlú wa láti lọ ṣe ọdẹ. Àwọn ará ìlú wa a máa pe igbó náà ní Igbo Olodumare nítorí ibi tí ó ní ẹ̀rù gidigidi ni. Àwọn ọdẹ pàápàá bẹ̀rù Igbo Olodumare ju igbó irúnmọlẹ̀ lọ. Òfin gan sì ni ní ìlú wa pé ọdẹ tí kò báyìí tí di apẹrin kò gbọ́dọ̀ lọ sí ibẹ̀ lọ ṣe ọdẹ nítorí ibẹ̀ ni ibùgbé ìyanu. Ibẹ̀ ni àwọn ẹyẹ tí ń fọhùn ènìyàn, tí àwọn ẹranko ń ta ọjà fún ara wọn, tí ogúnlọ́gọ̀ igi kò ní gbòǹgbò síbẹ̀síbẹ̀ tí ara wọn tutù níní, tí ewé wọn sì dúdú mìíràn. Èkúté tóbi ju òkété, ìgbín sì tóbi ju ìjàpá nínú Igbo Olodumare. Àwọn ẹbọra alágbára àti àwọn jàgídíjàgan àǹjọ̀nú ni wọ́n sì ń jùmọ̀ ṣe ọ̀rẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ejò alákọ̀rí gbogbo a tún máa dẹ́rùbà àwọn ọdẹ nítorí ibẹ̀ ni ilé olórí ejò ayé gbogbo, Òjò láìbínú ni orúkọ rẹ̀ ń jẹ́. Kí bàbá mi tó kúrò ní ilé, ó pa ìtú ọdẹ nítorí ogúnlọ́gọ̀ òǹdè ni òun sún mọ́ ìbàdí. Ọmọ ìka ọwọ́ rẹ̀ sì kú fún òrùka àwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ ni màálù 6 ni ó fi ṣe sàárà nínú ilé wa. Bàbá mi pe àwọn oníṣègùn ìlú wa jọ, ó wá oúnjẹ fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni egbògi àtìrandíran sì kún ilé wa kitikiti. Fún odindi oṣù 6 ni òun fi ń sá kiri nítorí ọ̀ràn Igbo Olodumare yìí. Nítorí ẹni tí ó bá lọ kì í padà bọ̀. Wọ́n á máa ti ọwọ́ ẹbọra dé ọwọ́ ẹbọra. Alápọn ni bàbá mi ń ṣe. Ọkùnrin ju ọkùnrin lọ. Olówó ayé pọ̀ lọ́kùnrin. Ní ọjọ́ tí bàbá mi múra igbó ọdẹ ìtàn tí ó di àtìpínyà pẹ̀lú àwọn ìbátan gbogbo, gbọ̀ngàn sọ ní ilé wa. Àwọn oníṣègùn péjọ sí yàrá, àwọn ọdẹ apẹrin péjọ sí ọ̀dẹ̀, àwọn ọmọdé ságun òkè àjà lọ, onírúurú ènìyàn sì ń bẹ lẹ́yìnkùlé. Ewúrẹ́ sáré, ewúrẹ́ kọjá ìloro. Obìnrin sọkún, ọkùnrin sọkún. Gbajúmọ̀ kò lè sọ̀rọ̀, bọ̀kíní fajúro. Ṣùgbọ́n bàbá mi múra bíi jagunjagun ìlú òyìnbó. Ó di ògùn mọ́ra bíi babaláwo. Ó rìn bí ẹni tí ń lọ ja ìjàkadì. Ó sì dúró bí ìgbà tí àwọn ọlọ́pàá bá dúró níwájú olórí wọn. Nígbà tí ó di àkókò àti lọ gan, ó pe gbogbo ilé jọ. Ó sọ̀rọ̀ fún wọn, ó wí pé ọjọ́ náà pé lónìí wáyé tí n ó lọ sí ibi tí àwọn alágbára ń lọ, sí ibùgbé àwọn abàmì ẹ̀dá, sí ibi tí ó ṣókùnkùn dúdú lójú mi. N ó fi àlàáfíà sílẹ̀ lẹ́yìn, n ó wọlé tọ ìjọ̀gbọ̀n lọ. Ṣùgbọ́n ìṣòro ni bàbá ìṣúra. Orúkọ rere dára ju ìyàwó tuntun.
bí mo bá fi ara da ìṣòro tí ò ní, n ó rí ìṣúra ti ẹ̀yìn ọ̀la. Bí mo bá ti Igbo Olódùmarè dé tayọ̀tayọ̀, orúkọ mi yóò pẹ́ láyé gidigidi. Ẹ̀yin ènìyàn mi gbogbo, ẹ má ṣe pa èrò kékeré fún ara yín láéláé, ẹ máa lépa nǹkan tí ó tóbi. Ẹni tí ó ń lépa nǹkan ńlá tí kò lè bá nǹkan ńlá, olúwa rẹ̀ yóò bá nǹkan tí ó súnmọ́ nǹkan ńlá. Ṣùgbọ́n ẹni tí ó ń lépa nǹkan kékeré kò ní lè dúró ní àwùjọ àwọn alágbára. Ẹni tí ó ń gbàdúrà dàǹdógó 10, bí olúwa rẹ̀ kò ní dàǹdógó 10, yóò ní dàǹdógó 8. Ẹni tí ó ń gbàdúrà ṣòkòtò 6, bí olúwa rẹ̀ kò ní ṣòkòtò 6, yóò ní ṣòkòtò 5. Ṣùgbọ́n ẹni tí ó tọrọ ṣòkòtò kan lọ́wọ́ Olódùmarè, bí eléyìí bá ní 2, ó yẹ kí ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Lóòótọ́ ni mo rí i pé gbogbo yín ni ẹ fajúro, bẹ́ẹ̀ ni ọkàn mi le koko bí òkúta dídán inú omi. Ìlọsíwájú jìnnà sí oníyèméjì, n kò ní ṣiyèméjì bí mo ti ń lọ. Lágbára Ọlọ́run ọba tí ó dá mi, n ó padà dé ilé dandan. Oníyèméjì ń ronú ikú sí ara rẹ̀ lówùúrọ̀, òun sì kú lọ́sàn-án. Bẹ́ẹ̀ ni òun ìbá gbé ọjọ́ 3 ní inú ayé sí i. Ọkàn ẹni ni àlùfáà ẹni. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ kí ará ilé gbogbo. Ẹ tún ẹ̀yìn mi ṣe. Ọkùnrin lọ. Ẹ bá mi kéde fún gbogbo àwọn ènìyàn pé alágbára lọ bí alágbára sí ibi tí àwọn alágbára ń lọ. Ènìyàn pàtàkì lọ bí ènìyàn pàtàkì sí ibi tí àwọn ènìyàn pàtàkì ń rè. Kí tọmọdé tàgbà bọ̀ kíní má ṣe wípé èrò Igbo Olódùmarè kò ní bọ̀ mọ́. Kí gbogbo àwọn ọmọlúàbí inú ayé sì máa ṣe ìrètí eégún lẹ́gi. Bẹ́ẹ̀ ni olówó ayé sọ, tí ó fi orílẹ̀ ọ̀nà Igbo Olódùmarè. Ojú rẹ̀ sì ti yí padà, ó ń pọ́n kankan. Ibi tí ó tilẹ̀ ti ń kánjú, díẹ̀ ló kù kí ó gbàgbé egbògi pàtàkì kan báyìí tí ń bẹ nínú àdó. Bẹ́ẹ̀ ni bí kò bá mú eléyìí ní lọ́wọ́, àti mọ ọ̀nà igbó náà yóò jẹ́ ìṣòro. Ìyẹ́ agbe, ìyẹ́ àlùkò, ìyẹ́ àkàlà àti ìkóòdẹ ni wọ́n sì fi di àdó náà lẹ́nu. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ gbogbo ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀. Bàbá tí ó bí bàbá mi ni ó ní. Inú ejò eré kan ni òun náà sì ti rí i. Nítorí kí wọ́n tó bí àwa ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ṣe ọdẹ ní ìran wa. Bàbá ńlá wa tí mo sì ń sọ ọ̀rọ̀ rẹ̀ yìí ni ẹni kìíní tí ó kọ́ ṣe ọdẹ nínú igbó irúnmọlẹ̀ jákèjádò ìlú wa. Ìgbà náà ni ó sì ti pa èrè tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ó bá àbàmì àdó náà nínú rẹ̀. Bí ènìyàn bá ti pe ògèdè sí àdó yìí, tí olúwa rẹ̀ sì dárúkọ ibi tí òun lọ, wéré ni atẹ́gùn yóò fẹ́ àwọn ìyẹ́ wọn nì, wọn ó sì dojúkọ ọ̀nà ibẹ̀ gan. Wò mí ọ̀rẹ́ mi, bí kò ṣe pé mo gbàgbé àwọn ọ̀fọ̀ náà ni èmi ìbá kọ́ ọ. Nítorí kò ju gbólóhùn 15 péré lọ. Bí n bá tilẹ̀ kọ́ ọ tán, èmi ìbá wá àdó náà fún ọ. Igbo Olódùmarè jìnnà gidigidi. Ó tó ìrìn ọjọ́ 2 gbáko sí ìlú wa. Àwọn aginjù ńlá mìíràn bẹ lójú ọ̀nà. Bẹ́ẹ̀ náà sì ni àwọn odò tí ó tóbi gbogbo tí wọ́n ń ṣàn tí wọ́n sì ń pariwo ńlá bí wọ́n ti ń sọ̀kalẹ̀ lórí àpáta. Onírúurú ewéko ni ó wà lójú ọ̀nà, àti èyí tí ó dára àti èyí tí kò dára. Ọ̀kẹ́ àìmọye àwọn igi ẹlẹ́gùn ni wọ́n sì ń dí ènìyàn lọ́nà bí ènìyàn bá ti ń kọjá lọ. Bẹ́ẹ̀ ni àwọn alákọ̀rí ìpàǹtí gbogbo ni wọ́n ń dìmọ̀lù pẹ̀lú àwọn oníjọ̀gbọ̀n ìtàkùn tí wọ́n ń lọ́mọ onírúurú igi. Ìpàǹtí wọ̀nyí sì ń gbọ̀n lé ènìyàn lórí bí òun bá ti ń kọjá lọ. Àwọn ẹranko pàápàá kò tilẹ̀ jẹ́ kí ènìyàn sinmi. Àwọn ìjímèrè àti ìnàkí àti àwọn ọ̀bọ tí ìrù wọn gùn gbọọrọ ni wọ́n ń ti orí igi dé orí igi. Ojú wọn sì fi ara wé ti ènìyàn. Bẹ́ẹ̀ náà sì ni ọmọ ìka ọwọ́ wọn. Lóòótọ́ ọ̀bọ jọ ènìyàn púpọ̀. Ó dàbí ẹni pé ẹlẹ́dàá fi wọ́n ṣe ìbátan ara wọn ni. Onírúurú nǹkan ní bẹ ní aginjù. Igi tí ó tóbi àti ọ̀pẹ tí ó ga pẹ̀lú àfòmọ́ ara wọn pọ̀ gidigidi. Àwọn ẹranko mìíràn sì ń gbé orí ọ̀pẹ tí ó tóbi. Àwọn ẹyẹ tí ẹnu wọn rí ṣóńṣó kò jẹ́ fi ọrùn ọ̀pẹ ṣeré, nítorí kí wọ́n má bàa pàdánù àti rí ẹ̀yìn ọ̀pẹ jẹ. Ọ̀kẹ́rẹ́ kì í fẹ́ pínyà pẹ̀lú ìtàkùn. Àwọn ejò tẹ́ẹ́rẹ́ a máa wá ibi kọ́lọ́fín kiri. Ejò ọká ń ba búrúbúrú lábẹ́ koríko. Òjòlá ń gbé etí odò. Bẹ́ẹ̀ ni ogúnlọ́gọ̀ ejò olóró kò jẹ́ fi inú ihò ṣeré. Ìgbín fẹ́ràn ibi tútù. Ìjàpá fẹ́ abẹ́ ìtí. Ẹlúùlú ń fò lágbede méjì. Ṣùgbọ́n àdàbà ń káàkiri ibi gíga.
ẹyẹ náà dúró bí àkùkọ inú aginjù tí ń rán àwọn ọdẹ létí àkókò àwọn igi tí ó ti wó lulẹ̀ láti ọjọ́ tí ó ti pẹ́ kò lágbára mọ́ olúńgù lára wọn. Ojú ọ̀nà àwọn ẹranko yàtọ̀ sí ara wọn. Ojú ọ̀nà èkúté rí tẹ́rẹ́ ó sì ń dán koro, ṣùgbọ́n ojú ọ̀nà ìmàdó gbòòrò púpọ̀, ó rí gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ìwọ ọ̀rẹ́ mi, ìròyìn kò tó àfojúbà o. Ìwọ náà mọ onírúurú ìṣòro tí ń bẹ ní inú aginjù. Bẹ́ẹ̀ ni gbogbo ìyọnu wọn ni bàbá mi fi ojú rí bí òun ti ń bá ọ̀nà Igbo Olódùmarè lọ. Síbẹ̀síbẹ̀, èmi ni mo wí fún ọ, nǹkan tí mo kà sílẹ̀ wọn ni kò jámọ́ kankan rárá bí a bá fi wọ́n wé ohun tí ojú rẹ̀ rí nígbà tí ó dé ọ̀hún tán. Bàbá mi sùn lójú ọ̀nà ní ọjọ́ kìíní tí ó kúrò ní ilé. Nígbà tí ó sì máa di ọ̀sán ọjọ́ kejì, díẹ̀ ló kù kí ó dé ibi tí ó ń lọ. Ìgbà tí ó tó déédé agogo 3 ni bàbá mi dé igbó tí ó kángun sí Igbó Olódùmarè gan. Orúkọ igbó náà á sì máa jẹ́ aginjù ìdákẹ́rọ́rọ́ nítorí ibẹ̀ ni ó dákẹ́ jùlọ ní gbogbo abẹ́ ọ̀run. Iwin kan ṣoṣo ní ń bẹ ní inú igbó yìí, ó gbóná ju àpáàrà ojú ọ̀run. Iwin náà kì í jẹ́ kí ẹnikẹ́ni dé Igbó Olódùmarè, a máa fún àwọn ọdẹ ní làálàá ṣe. Bẹ́ẹ̀ ni òun kò ga bí ẹsẹ̀ bàtà 2 lọ. Inú òkìtì ọ̀gbọ́n ni òun sì ń gbé. Ẹbọra kúkúrú bìlì sì ni. A máa gbé ẹrù pàṣán kiri títí ọjọ́ ayé gbogbo. Nígbà tí bàbá mi dé igbó yìí, ohun gbogbo dákẹ́ pátápátá. Àwọn ewé igi gbogbo dorí kodò, ọ̀kan kò lu èkejì, bí ẹni pé kò tilẹ̀ sí ẹ̀fúùfù rárá ni. Àwọn ẹ̀ka igi gbogbo sì dúró sánsán bí ìgbà tí jagunjagun bá dúró níwájú ọ̀gá rẹ̀. Àwọn ìtàkùn dàbí olókùnrùn níbi tí wọ́n kájọ sí. Bẹ́ẹ̀ ni àwọn ẹranko ti kọ ibẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ibùgbé wọn. Àwọn ẹyẹ ti bá ibi gbogbo tí wọ́n rí lọ. Àwọn ohun alààyè sì dàbí ìgbà tí onígbèsè bá ń ronú gbèsè rẹ̀. Gbogbo igbó dákẹ́ minimini bí ìgbà tí ọ̀fọ̀ pàtàkì bá ṣe ènìyàn, tí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ dákẹ́ minimini. Wò mí ọ̀rẹ́ mi, níwọ̀n ìgbà tí ó sì ti jẹ́ pé bàbá mi nìkan ni ó kù pẹ̀lú ẹbọra kékeré inú ọ̀gàn sí igbó búburú yìí ńkọ́, àti kọjá bàbá mi kò ní ṣàì jẹ́ ìṣòro. Lẹ́yìn ìgbà tí bàbá mi sì ti bá ìrìnkèrindò rẹ̀ kiri fún ìgbà díẹ̀ nínú aginjù ńlá yìí tán, òun àti ẹbọra kékeré inú ọ̀gàn fi ojú gan ní ara wọn. Ọjọ́ ńlá sì ni ọjọ́ náà. Nígbà tí àwọn méjèèjì fi ojú gan ní ara wọn, ìjàmbá pàdé ìjọ̀gbọ̀n, ṣìgìdì pàdé àǹjọ̀nú, kìnìún méjì fi ojú rí ara wọn. Orúkọ ẹbọra yìí ni Èṣù Kékeré Òde. Kò wọ ẹ̀wù bẹ́ẹ̀ ni kò wọ ṣòkòtò, kò dé fìlà bẹ́ẹ̀ ni kò sán ìbàǹtẹ́. Ewé ni alákọ̀rí fi bo àṣírí ìdí kiri. Ojú kan ṣoṣo ni ó ní. Eléyìí ní sì gùn rẹ́bẹ́tẹ́ bí òṣùpá títóbi. Èṣù Kékeré Òde kò ní imú rárá nítorí ojú ti tóbi rékọjá ibi tí ojú mọ. Ẹnu rẹ̀ sì gbòòrò bí ìbú àtẹ́lẹwọ́. Eyín rẹ̀ dàbí ti kìnìún. Bẹ́ẹ̀ ni àwọn eyín wọn ní pupa bí ìgbà tí kìnìún bá ṣẹ̀ṣẹ̀ jẹ ẹran tútù tán. Irun bo ewin náà lára bí aṣọ. Gbogbo ara rẹ̀ sì dàbí ara ajá ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni oṣù bàràkàtà kan bẹ ní àtàrí rẹ̀ bí òun ti gbé ẹrù pàṣán lé èjìká. Bẹ́ẹ̀ náà ni àpò ńlá kan bẹ ní ọrùn rẹ̀ tí ó bani lẹ́rù gidigidi. Ẹ̀jẹ̀ bo àpò náà bámúbámú. Ìhùhù ẹyẹ sì lẹ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn ní lára. Bẹ́ẹ̀ ni onírúurú oògùn ni wọ́n so mọ́ ní ẹ̀gbẹ́, àdó àti atọ́, egungun ejò àti ìkòkò ọdẹ, ìyẹ́ agbe àti ìyẹ́ àlùkò, pẹ̀lú ẹyọ owó ayé àtijọ́ àti onírúurú ìwo ẹranko àti kékeré àti títóbi, àti ìwo àgbọ̀nrín tí ń ká ilá jẹ nínú oko, pẹ̀lú ìyẹ́ àparò tí ń rìn kiri ní inú aginjù. Gbogbo àwọn wọ̀nyí péjọ bámúbámú sí ara àpò ńlá ẹbọra kékeré inú ọ̀gbọ́n. Orúkọ ẹni tí ń jẹ́ Èṣù Kékeré Òde. Bí òun ti ń bọ̀ ní ẹsẹ̀ rẹ̀ ń dún jìnwìn jìnwìn nítorí ọ̀pọ̀lọpọ̀ ìkarahun ìgbín ni wọ́n gé wẹ́lẹ́pẹ̀lẹ́ tí etí ọ̀kọ̀ọ̀kan sì rí kiribiti bí etí owó sílè, tí wọ́n sì fi okùn so gbogbo wọn pọ̀ bí ìlẹ̀kẹ̀ tí ẹbọra náà so wọ̀nyí láti ọrùn ẹsẹ̀ rẹ̀ títí dé orúnkún kòkó. Bẹ́ẹ̀ ni òrùka irin
tí ó dúdú bí ọmọ ìka ọwọ́ ìyá aláró ní òun tò sí ọwọ́ rẹ̀ gbogbo. Èmi ni mo wí fún ọ. Iwin búburú ni ẹbọra kékeré inú ọ̀gbọ́n, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kedere òde. Nígbà tí bàbá mi yọ ní ìhà yìí tí òun náà yọ ní ìhà ọ̀hún, àwọn méjèèjì dúró, wọ́n ń wo ara wọn. Nítorí nígbà tí àjànàkú bá pàdé àjànàkú, dandan ni kí igi máa wó lu ara wọn. Òun rìn bọ̀, bàbá mi náà rìn lọ. Nígbà tí ó sì kù díẹ̀ kí wọ́n pàdé, àwọn méjèèjì tún dúró, wọ́n ń wo ara wọn. Gangan máa sọ. Èṣù kékeré ni ó kọ́ sọ̀rọ̀. Ó la ẹnu rẹ̀ ńlá nì, ó sì wí pé, ta ni ọ́? Kí ni ọ́? Kí ló já mọ́? Kí ló jẹ? Kí ló já sí? Kí ló ń wá? Kí ló fẹ́? Kí ló ń wò? Kí ló ń rí? Kí ló ń rò? Kí ni í ṣe ọ́? Níbo lo ti ń bọ̀? Níbo lò ń rè? Níbo lò ń gbé? Níbo lò ń rìn? Dá mi lóhùn. Ọmọ ènìyàn, dá mi lóhùn ní gbólóhùn kan. Dájúdájú ìwọ dáràn lónìí. Ìwọ gungi kọjá ewé. Ìwọ já láti òkè bọ́ sínú kànga. Ìwọ jẹ májèlé àìròtẹ́lẹ̀. Ìwọ rí oko tí ó kún. Ìwọ gbin ẹ̀pà sí. Ìwọ aláìgbédè ọkùnrin. Ìwọ kò mọ̀ pé kìnìún àti àgbọ̀nrín kì í fi ojú rí ara wọn, àti pé ẹkùn òun màálù kì í ṣe ọ̀rẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ni ní ọjọ́ tí ológbò bá fi ojú kan èkúté, ní ayé èkúté yóò pin. Ìwọ rí mi, èmi rí ọ. Èmi ń bọ̀, ìwọ náà ń bọ̀. Ìwọ kò bá ẹsẹ̀ rẹ sọ̀rọ̀. Ìwọ rìn bí aláìbìkítà níwájú mi. Ẹ̀rù kò bà ọ́ ní dán. Àyà kò fọ́ ọ́ ní dán. Ìwọ kò gbúròó mi rí ní dán. Wọn kò ròyìn mi fún ọ rí ní dán. Agbárí àwọn tí ó jù ọ lọ ń bẹ ní ìṣàsùn mi. Egungun ẹ̀yìn wọn ń bẹ ní kọ̀rọ̀ yàrá. Gẹ́ngẹ́ àyà àwọn ọmọ aláìgbọràn ni èmi sì fi ń jókòó nínú ilé mi. Èmi ni ẹbọra kékeré inú ọ̀gbọ́n, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde. Ìjà ni ó dé pẹ̀lú èmi àti ẹnìkan ní òde ọ̀run, ni wọ́n wí pé mo ṣe àbòsí sí Ọlọ́run ọba. Èyí ni ní àwọn ẹ̀dá àbàmì wọn ní bá fi pinnu wípé àfi dandan bí mo bá kúrò ní òde ọ̀run. Mo kúrò ní òde ọ̀run, mo bá ìsàlẹ̀ ilẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo gbé ọgọ́rùn ọdún láàrin àwọn òkú tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Mo sì kọ́ onírúurú ọgbọ́n lọ́dọ̀ wọn. Àtìgbà náà ni mo sì ti mọ̀ pé nínú ikú tí gbogbo àwọn ọmọ aráyé ń kú, ìbá díẹ̀ ni ó jẹ́ àtọ̀run wá nínú wọn. Àwọn aráyé a máa fi ọwọ́ ara wọn ṣe ara wọn. Òmùgọ̀ a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Àṣejù iṣẹ́ a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Ọ̀lẹ ṣíṣe a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Wọ̀bìà a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Ojú kòkòrò a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Ìgbà mìíràn alágàbàgebè a máa wá ọ̀nà àti pa ẹlòmíràn, ṣùgbọ́n dípò onítọ̀hún òun pàápàá lọ sí àjùlé ọ̀run. Ìgbà mìíràn abínúkọ̀rẹ́ a máa wá ọ̀nà àti pa ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n dípò onítọ̀hún òun pàápàá lọ sí àjùlé ọ̀run. Ìgbà mìíràn olówó a máa wá ọ̀nà àti pa tálákà, ṣùgbọ́n dípò onítọ̀hún òun pàápàá lọ sí àjùlé ọ̀run. Ìgbà mìíràn ẹni kékeré a máa wá ọ̀nà àti pa ẹni ńlá, ṣùgbọ́n dípò onítọ̀hún òun pàápàá lọ sí àjùlé ọ̀run. Onísọkúsọ ń fi ikú ṣeré, onínàkúnà ń fi ikú ṣeré, onírìnkùnrin ń fi ikú ṣeré, onígbéraga ń fi ikú ṣeré, onírìkíṣí sì ń fi ikú ṣeré. Nítorí kíni ńkọ́? Nítorí ẹlẹ́dàá ń wo ẹ̀dá pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀dá àti ìrìnkèrindò ẹ̀dá láàrin àwọn ẹ̀dá. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá kò ní ṣàì fi èrè iṣẹ́ ọwọ́ ẹ̀dá fún ẹ̀dá bí ó ti wù tí àyípadà dé tó, yálà ní òde ayé tàbí ní òde ọ̀run. Èmi ni ẹbọra kékeré inú ọ̀gbọ́n, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde. Ìgbà tí mo kúrò ní ibùgbé àwọn òkú tán ni mo wá sí aginjù ìdákẹ́rọ́rọ́ tí mo fi òkìtì ọ̀gbọ́n ṣe ilé mi. Ní aginjù yìí ni mo bá àwọn ẹranko, ibẹ̀ ni mo bá àwọn ẹyẹ, ibẹ̀ ni mo sì bá àwọn àǹjọ̀nú, ṣùgbọ́n gbogbo wọn ni mo lé lọ féèfé tó bẹ́ẹ̀ tí n kò rí ẹnì kan bá gbé pọ̀ mọ́, tí mo wà ní èmi nìkan ṣoṣo tí mò ń jẹ ewéko inú igbó kiri. Ṣùgbọ́n lónìí yìí tí mo déédéé rí ọ láìròtẹ́lẹ̀, mo dúpẹ́. Orí mi gbé nǹkan pàdé mi, nítorí ọjọ́ pẹ́ tí mo ti rí ènìyàn jẹ mọ́. Bí mo bá pa ọ́ tán, n ó gbádùn ẹran rẹ fún ọjọ́ 3. N ó fi agbárí rẹ ṣe ọbẹ̀ ilá. Igbá àyà rẹ yóò dúró fún ọbẹ̀ ẹ̀fọ́.
bẹ́ẹ̀ ni ìbàdí rẹ yóò máa ṣe ọ̀rá ṣìnkìn nínú ọbẹ̀ ata. N ó sì kó èyí tí ó bá kù lára rẹ pamọ́ sínú ilé mi nínú òkìtì ọ̀gbọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lónìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹrúnmalẹ̀ gbogbo lónìí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn àǹjọ̀nú ayé, mo dúpẹ́ lọ́wọ́ oògùn àwúre inú àpò mi, bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí pàtàkì ńlá ni aládé igbó ẹbọra tí í ṣe alákòóso òkìtì ọ̀gbọ́n tí ó jẹ́ ìbátan mi. Báyìí ni ìwìn náà sọ sí bàbá mi. Bàbá mi náà sì fèsì bí ó ti yẹ kí alágbára fèsì fún alágbára. Ó wo èṣù kékeré òde bí ìgbà tí jàǹdùkú obìnrin bá fi ojú ìbàjẹ́ wo ọkọ rẹ̀. Ó wí pé ẹni tí ó fi asẹ́ gbé òjò ó tan ara rẹ̀ jẹ. Ẹni tí ó dúró de rélùwé yóò bá ara rẹ̀ ní ọ̀run alákejì. Àgbà tí ó rí ejò tí kò sá, ara ikú ló ń yá. Ẹranko tí ó bá ń fi ojú di ọdẹ, ẹ̀yìn àrò ni yóò sùn. Ẹni tí ó gbójúlé ogún fi ara rẹ̀ fún òṣìta. Ẹbọra tí ó bá fi ojú di mí yóò máa ti ọ̀run dí ọ̀run ni. Èmi ọkùnrin ni mo wí bẹ́ẹ̀. Òní ni wọ́n sọ fún ẹ̀yin ẹbọra Igbo Olodumare pé nígbà tí Ẹlẹ́dàá dá ohun gbogbo tí ń bẹ nínú ayé tán, ó fi ènìyàn ṣe olórí gbogbo wọn. Mo fẹ́ kí ìwọ mọ̀ lónìí pé ìgbéraga ni ìbẹ̀rẹ̀ ìparun, òun ni ìbẹ̀rẹ̀ ìṣubú, òun lòdì sí òfin ènìyàn, ó sì yàtọ̀ sí ìlànà Ọlọ́run ọba. Dípò kí ìwọ fi èmi ṣe ìjẹ, èmi lè fi ẹran ara rẹ fún àwọn ẹranko inú igbó, kí ìwọ sì di oúnjẹ fún àwọn ẹyẹ tí ń fò lórí igi. Lóòótọ́, ìwọ ti ń bá ènìyàn pàdé, ìwọ sì ń sọ wọ́n di èrò inú ìṣasùn ọbẹ̀. Ṣùgbọ́n èṣù kékeré òde, má ṣe gbàgbé pé adìẹ ju adìẹ, ewúrẹ́ ju ewúrẹ́, àgùntàn ju àgùntàn, ẹyẹ ju ẹyẹ, ènìyàn ju ènìyàn, ọdẹ ju ọdẹ. Èmi ni mo wí fún ọ, èmi jù wọ́n lọ. Èmi kì í ṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ni èmi ń ṣe. Onígbéraga ni ọ́, ìwọ ẹbọra kékeré inú ọ̀gbun, ìwọ èṣù kékeré òde, n kì í ṣe ẹgbẹ́ ìyá ńlá ìyá rẹ. Ṣí ọ̀rẹ́, kí ló já mọ́? Ṣí ọ̀rẹ́ lẹ́ẹ̀méje. Nǹkan dé lónìí, múra, jẹ́ kí a kọlu ara wa. Ìwọ ọ̀rẹ́ mi, bàbá mi fẹ́rẹ̀ máì tí ì parí ọ̀rọ̀ yìí tán nígbà tí àwọn méjèèjì ti kọlu ara wọn. Ìjà náà sì pọ̀ gidigidi. Ènìyàn pàdé àǹjọ̀nú, gbogbo igbó ń pariwo. Bí èṣù kékeré ti le, bẹ́ẹ̀ náà ni olówó ayé le. Bàbá mi, ọkùnrin náà, ẹni tí ń bẹ ní inú ayé, tí ń ja ìjàkadì pẹ̀lú èrò ọ̀run alákejì. Nígbà tí ìjà yìí kọ́ bẹ̀rẹ̀, èṣù kékeré ń gbìyànjú láti rí àyè so mọ́ bàbá mi ní ìbàdí, kí ó fi ẹ̀yìn rẹ̀ ti igi ẹlẹ́gùn, kí ó gbé ẹsẹ̀ onítọ̀hún lé èjìká, kí ó rún bàbá mi mọ́ inú pàǹtí, kí ó bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ ẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n eléyìí ní ṣòro gidigidi. Nítorí bí òun ti ń pa èrò wọ̀nyí, bẹ́ẹ̀ náà ni bàbá mi tún ronú èrò tọ̀hún, tí ó ń wá ọ̀nà àti mú èṣù kékeré ní ibi èjìká, kí ó gbé ẹbọra kúkúrú kúrò ní ilẹ̀ tán, kí ó gbé olórí burúkú ré kọjá àtàrí, kí ó sọ alákọ̀rí sí ọ̀nà jíjìn rere, kí èṣù kékeré ti ọ̀run dí ọ̀run. Ṣùgbọ́n nǹkan wọ̀nyí kò ṣeé ṣe, nítorí bí òun ti ń múra bí kìnìún, bẹ́ẹ̀ náà ni èṣù kékeré múra bí àjànàkú tí eruku ńlá ń sọ lójú ọ̀run. Ilẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní mì tìtì. Gìrìgìrì ẹsẹ̀ àwọn méjèèjì ju ti ènìyàn 10 lọ. Wọ́n fẹ́ ojú tótó, wọ́n dì mọ́ ara wọn bí ìgbà tí ìtàkùn bá dì mọ́ igi oko. Àwọn méjèèjì mí hẹlẹhẹlẹ bí ajá ọdẹ. Ọjọ́ ńlá ni ọjọ́ náà fún ẹbọra kékeré inú ọ̀gbun, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde. Nígbà tí ó ṣe, iwin burúkú yìí fò mọ́ bàbá mi lágbede méjì. Ibi tí bàbá mi sì ti ń gbìyànjú àti dì í ní ẹsẹ̀ mú, ó tún fò sí i ní èjìká. Nígbà tí ó sì di bàbá mi ní ọrùn mú, ó gbá a létí tagbára. Inú bí bàbá mi nítorí ọ̀ràn yìí. Ó sì bẹ̀rẹ̀ sí ní ti ẹbọra náà lọ títí ó fi dé ìdí igi ẹlẹ́gùn, tí ó fi agbára ti èṣù kékeré mọ́ igi ẹlẹ́gùn, èyí tí ó mú kí ẹbọra burúkú yìí kígbe ńlá, tí ó sì mú kí ó bẹ́ sílẹ̀ láti èjìká bàbá mi. Lẹ́yìn eléyìí ni ọwọ́ bàbá mi bà á ní ọrùn ẹsẹ̀ méjèèjì, tó bẹ́ẹ̀ tí ó fi gbé èṣù kékeré kọjá àtàrí. Nígbà tí ó sì jù ú síwájú pẹ̀lú ìbínú, nírètí àti fọ́ olórí burúkú yìí ní agbárí, ọ̀rọ̀ náà kò bọ́ sí i. Bí bàbá mi tún ti ń wo iwájú báyìí, ṣánṣán ni ẹ̀dá ìdúró tí ó ń rẹ́rìn tí ó sì ń wo bàbá mi bí ẹni pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
lẹ́yìn eléyìí ọ̀ràn náà sú bàbá mi, ó sì kí ọwọ́ bọ àpò rẹ̀, ó ń wá oògùn kiri. Ṣùgbọ́n ibi tó ti ń ṣe léyìí ni ó ti rí fèrè àtìrandíran tí ń bẹ ní ilé wa. Bẹ́ẹ̀ ni ó mú fèrè yìí tí ó bẹ̀rẹ̀ sí ní fọ́n, tí ohùn fèrè náà sì gba gbogbo agbègbè kankan. Ó wí bí ó ti jẹ́ pé Olódùmarè ní í ṣe alákòóso ìṣẹ́gun, tí ó sì jẹ́ pé òun ni ó ní ohun gbogbo tí ń bẹ ní inú ayé àti èyí tí ń bẹ ní òde ọ̀run, dúkìá àwọn ọmọ ènìyàn àti ohun àlùmọ́nì ìsàlẹ̀ ilẹ̀, èyí tí ó ń bẹ ní ojú omi àti èyí tí ó ń bẹ ní òfurufú. Ó sì tún wí pẹ̀lú bí ó ti jẹ́ pé kò sí ìdíwọ́ fún Ọlọ́run ọba, ohunkóhun tí ẹlẹ́dàá bá fẹ́ ní í ṣe, àti wípé ẹnikẹ́ni kò lè dí Ọlọ́run ọba lọ́wọ́ àti gbé ẹnikẹ́ni ga. Bẹ́ẹ̀ ni eléke kò lè dí Ọlọ́run ọba lọ́wọ́ àti gbé ènìyàn ga. Bàbá mi wí pẹ̀lú fèrè rẹ̀ pé eléke dìde ní òwúrọ̀, ó dúdú bíi ọ̀gẹ̀dẹ̀ etí odò. Nígbà tí ó di ọ̀sán, eléke gbẹ bí igi. Nígbà tí ó sì di àṣálẹ́, ó ti jóná pátápátá. Onírìkíṣí wí fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé òun da aṣọ bora. Ṣùgbọ́n nígbà tí olóòótọ́ dé, ó tọ́ka sí ọkùnrin náà wípé ìhòhò ni ó wà gidigbi. Bẹ́ẹ̀ ni àwọn orin náà lọ tí bàbá mi ń kọ tànútànú ní ọjọ́ tí òun àti ẹbọra kékeré náà kò fi ojú rí ara wọn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.